káàsán. Abídèmí ló ń sọ̀rọ̀. Kí ló tún ṣe? Ẹ ti gbé lọ sílé ìwòsàn. Màá bá yín bẹ̀ sìn. Nísinsìnyí mò ń bọ̀ ń bẹ̀ sìn màá bá yín bẹ̀ sìn. Ẹ ṣeun. Ọ̀gbẹ́ni Abídèmí. Ọ̀gá ní kí n gbé fún yín. Wọ́n ní ìṣirò ìnáwó tẹ́ ṣe síbẹ̀. Wọ́n ní kò kún tó. Wọ́n ní kẹ́ ṣe tọ̀sẹ̀ méjì tó. Kẹ́ ṣe mọ̀. Wọ́n ní ó pẹ́ jù. Ó ti dórí tábìlì láàárọ̀ ọ̀la. Jọ̀jọ̀ fún mi. Ǹjẹ́ ọ̀gá ṣì máa padà sí ibi iṣẹ́ lẹ́nu? Kò dájú. Tí ó bá jẹ́ pé ọ̀gá padà sí ibi iṣẹ́ lẹ́nu, máa fẹ́ kó bá mi sọ fún wọn pé orí kàn èdè bẹ̀rẹ̀ sí ní fọ́ ọ̀tá mi. Orí ń fọ́ta yín. Ẹ jẹ́ kó fọ̀pà. Sọ́ọ̀bù Yorùbá. Ó dáa, sọ fún wọn pé orí ń fọ́ mi. Wọ́n á láti lọlé lọ sí mi. Ẹ má jẹ́ ara ẹ má yọ lẹ́nu ẹ jẹ́ kó sún dáadáa. Ẹjọ́ báwo dẹ̀ ní ara ẹ̀ sá? Tó bá jí ara balẹ̀. Báwo lẹ ṣe wá ṣe tó tó wá dèrò bíi? Bá a máa ṣe rí nìyẹn o. Èmi àti bàbá ẹ̀ má jáde ni kí n tó lọ mú fọṣọ sórí òkun. Kí n tó dé ó ti mú gbogbo aṣọ yẹn ó ti kà wọlé ló wá bẹ̀rẹ̀ sí ní lọ. Tó bá ráṣọ rẹpẹtẹ tó lọ tí mi ò dẹ̀ ránṣẹ́. Àbọ̀ aṣọ rèé o. Ilé ìwòsàn lágbẹ̀yìn sí o. Ó fọṣọ. Òun kọ́ ló fọ èmi mo fọṣọ. Ó lọ ká gbogbo ẹ̀ lórí òkun ló wá bẹ̀rẹ̀ sí ní lọ. Ṣé arábìnrin yìí aláìgbọràn pọ́nbélé ni? Ó sú mi. Ọlọ́wà kò wáyé. Àmì òun. Àbọ̀ aṣọ rèé lọ.
ẹ ǹlẹ́ o. ẹ ǹlẹ́ o. ilé ìwòsàn Ànúolúwapọ̀ rèé o. Bídèmí ló ń sọ̀rọ̀. ọ̀gbẹ́ni Abídèmí ṣé ò sí o. ṣe mo kàn ní kí n béèrè pé báwo dẹ̀ ni ara títí ṣe rí ń sìn. dókítà ṣẹ̀ṣẹ̀ kó lọ́dọ̀ wọn sí i ó dàbí pé wọn ò rí wọn sùn. bẹ́ẹ̀ ni. ẹ ṣeun ó dàárọ̀. ó dàárọ̀. ṣé mi ò wá ní lọ sí abúlé wa kí n lọ sọ fún ọ bóyá wọn á lè rí nǹkan ṣe sọ̀rọ̀ ìbáyìí. Kẹ́bọ lóde ọ̀run ẹbọ wa kò ṣàìgbà. ẹ̀yin ẹ wo àwo jẹ́ ọ̀gbọ́rùn o báwo ni ìbá ṣe dùn tó kí owó wa kó bá ọ̀gbọ̀n yìí kó bá wa kó kú lọ. kó bá wa kó kú lọ. ọ̀run ẹbọ wa kò ṣàìgbà. kẹ́bọ kí kẹ́bọ jà kẹ́bọ lóde ọ̀run ẹbọ wa kò ṣàìgbà. kẹ́bọ kí kẹ́bọ jà kẹ́bọ lóde ọ̀run ẹbọ wa kò ṣàìgbà. kẹ́bọ kí kẹ́bọ jà kẹ́bọ lóde ọ̀run ẹbọ wa kò ṣàìgbà. Bídèmí ni Bídèmí àkọ́dé Bídèmí yín náà ni. wáyé sílẹ̀. sílẹ̀ fún mi. ọmọbìnrin mi ṣe lè tó tí ẹni abílé rẹ̀ fi rìn láàyè. ẹ ṣá mọ̀ pé mo fẹ́ràn Títí lọ́pọ̀lọpọ̀. lóòótọ́ dẹ̀ ni wípé kì í ṣe ènìyàn ló ti ń ṣàìsàn yìí ṣùgbọ́n àìsàn ìtọ̀tẹ̀ yìí mo rí ikú ń bẹ. Ikú? ilé ni mo wà tí mo wo ẹ̀rọ amóhùnmáwòrán bóun yìí ṣe gbé mi lọ ní fẹ́rẹ́fẹ́ nìyẹn bí ṣe bẹ̀rẹ̀ sí ní lálàá nìyẹn. inú àlá tí mo láyé mo
gbé òkú títí níbẹ̀. òkú odò òdì obìnrin ò lè kú mọ́ lórí. àmì o àmì ara yìí ló sọ mí tí mo fi ní dájúdájú ní alẹ́ yìí mo gbọ́dọ̀ dàbòlé torí wọ́n ní kí ojú ẹni má rí bí ẹsẹ̀ ẹni méjèèjì yìí òun lóògùn ẹ̀. àárọ̀ ọ̀la ni gbàgbéra pé mò ń bọ̀ ṣùgbọ́n mo rò wípé kí n má sọ lẹ́nu kí n má bàa ṣàpòyà kọ́ àti wípé ẹnìkan kì í finá sórí òrùlé sùn nítorí pé mi débi lálẹ́ yìí nìyẹn. kárí ọkọ mi oríire ò ní burú tílẹ̀ bá mọ́ á gbé gbèsè kí ló wà jẹ. oúnjẹ má rí ibi ìpọn mi. ṣó wà ní jẹun. ẹ fi tó lóúnjẹ yẹn lẹ̀ ibi ìpọn mi. tílẹ̀ bá mọ́ á gbé gbèsè yà wọlé sùn. Done. ṣé rí ìwẹ̀ tó rí ẹ̀wà ìlágbára o ó lágbára o ibi àbá ti rí ìrùsùn tẹnubẹ̀jẹ̀ tẹnubẹ̀pọ̀ eréte té ọwọ́ ìyá tó rí ẹ̀wà yìí ewúrẹ́ kan bá jà inú ẹ̀jẹ̀ rẹ̀ ló wá ọ̀ fi ṣe o ẹ̀ ṣe wọ́n fi ṣe o ìrùsùn tẹnubẹ̀jẹ̀ tẹnubẹ̀pọ̀ eréte ó lè pa láì ro tẹ́lẹ̀ ṣùgbọ́n ọgbọ́n wà yàrá dá sí àmọ́ agbókọ́ wà ìyàbá ṣe bó bá ti lè mú àgbo yẹn dèdè wa fẹ́ á ṣe àmọ́ àgbo yìí ètùtù ìyàbá ṣe báyọ̀ wá parí ètùtù yẹn tán mo lè bá gbé o. bàbá ṣé pé Abídèmí Àkàndé yóò gbẹbọ. ètùtù rárẹ̀ ń pèlè àyè. ṣé ẹ mọ̀ pé ọmọ yóò gbé lábúlé ṣé mi lè tẹ̀lé lọ. àjẹwò dáṣẹ́ àbò ìwọ fẹ́ ṣe ìyá akọni agbọ́dọ̀ mú lákọ̀ agbọ́dọ̀ bọ́wọ́ ẹ̀rọ mú agbọ́dọ̀ mú lákọ̀ nílé gidi bí ìrosùn tẹnubẹ̀jẹ̀ tẹnubẹ̀kọ ebi ìjẹ́ òjò oríṣi gbọ́dọ̀ tẹ̀lé ẹ bọ́ọ̀lù bá gbé ẹlẹ́dàá dẹ̀ wà lẹ́yìn rẹ̀ sọ́rí àgbèrè ẹsẹ̀ nílẹ̀ mú láì gbé tuntun o
ṣùgbọ́n bọ́lá bá ti fi ètò ìrẹ́ ẹgbẹ́ láti rí gbé báyìí kó wá gbé àgbo kó wá gbé lọ fọmọ yìí ó bá jẹ́ gẹ̀ẹ́ kan báyìí ló dá àbí gẹ̀ẹ́ méjì alágbálúgbú yóò bí òkú ẹ̀jẹ̀ rẹ̀ àwa péye wá ẹ sì kú lójú rẹ̀. ẹ jọ bàbá ẹbí èlò ni ètùtù yìí máa ná wa gan. àjẹwò ṣé o gbọ́dọ̀ gbèsè wa fún mi kí n pé mo lówó náà kó lè gbowó lọ́wọ́ àjẹwò owó nǹkan ètùtù àtòwé abábíra èlò àgbo ẹ yẹ kí ègbò rẹ ju àpò mẹ́wàá lọ mo wo ẹ bá kó máa kó ẹ o kápá àlọ́tọ́ àpò mẹ́wàá. bẹ́ẹ̀ ni àpò mẹ́wàá. ẹ máa fún yín nìyẹn. lápò mẹ́wàá. àmì ìparí ayé dáadáa. tí máa ti fún yín kí n wá lálẹ́. ó bá ti fún mi bá dáa lẹ́kọ̀ọ́ lápò. ó máa gbé tutù rẹ̀ kù bẹ́ẹ̀ lẹ́dà bá ti gbé lẹ́sìn tó gbé ó ti parí wọ́n á fi ti ṣe. ẹ ṣe ń rárá. káàbọ̀ ṣé dáadáa ló dé. ẹ ká sùn. ká sùn. títí ńkọ́. títí wà. màmá yà ní títí ńkọ́ sẹ́ẹ̀. èmi ni kí ló ń béèrè mi fún ibo fi mílẹ̀ láti jẹta. olùdíje máa wọ. wàhálà tiẹ̀ náà ní bàbá ó yẹ kó mọ̀ pé mi ò lè fi ẹ́ lẹ̀ o ṣé o nígbàgbọ́ wípé àtìgbà tí mo ti kúrò bí ní alẹ́ ìjẹta abúlé ni mo gbà lọ abúlé náà dẹ̀ ni mo wà láti ìjẹta yẹn títí di àárọ̀ yìí ibẹ̀ gan ni mo gbà wá bí láàárọ̀ yìí o aṣọ tó wà lọ́rùn mi rè láti ìjẹta tí mo sọ yẹn náà. ṣótán mi sọ fẹ́ pọ́ ọmọ dáadáa ní Bídèmí pé kò lè fi ẹ́ lẹ̀ bẹ́yìn ṣó ti rí bá. oògùn ẹ̀rọ̀ fún àìsàn tó ń ṣe ẹ̀yẹn tó ń gbé fún mi fún rẹ̀ wọ́n ní ìdérí ẹ̀ yìí ló máa fi lò wípé wàá lo ìdérí méjì lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ wàá tún fi ìdérí méjì sí omi fi wẹ̀ lẹ́ẹ̀kan lójúmọ́. ó mà ṣe mo dúpẹ́ o ọlọ́run á tún tiẹ̀ ṣe o ọlọ́run á ṣe yín lọ́rọ̀ ara yín kalẹ̀ o àtijọ́ àti mi ò ní bọ́ lẹ́nu ẹ o àmì o. kò ṣe é. ẹ jẹ́ kí n sáré dé iṣẹ́ wa àti ìjẹta rẹ̀ mo ti débẹ̀ gbẹ̀yìn adẹ́dà kí n tètè débẹ̀ sí ṣùgbọ́n màá fẹ́ kí ó kọ́kọ́ lo alákọ̀ọ́kọ́ oògùn yìí níṣojú mi kí n tó lọ torí oògùn yẹn ó korò bí jogbo ni mo dẹ̀ mọ̀ fóun bàjẹ́ díẹ̀. ó ti yá. ó gbọ́dọ̀ bí o. pẹ̀lẹ́ faramọ́sowó wọ́n rí wọn nífẹ̀ẹ́. torí ètò ohun ìbá ti lọ́lẹ̀ lára ẹ̀ abẹ́rẹ́ tó gbà náà tó bá ti sílẹ̀ wàá wá ṣẹ̀ lọ fi tán ní kò fi wẹ̀ wàá wá lọ fi wẹ̀. Máa padà wá láìpẹ́. Ẹ ṣeun. Yàwọ̀. Ó ṣeun.
Adé. Pẹ̀lẹ́, bí mo ṣe fún ẹ ní kíní ìmú yìí, gbogbo ọ̀nà fún yẹn, a mọ ọ̀fìnkì yẹn kò ní ṣe é mọ́. Ẹ ṣe gbọ̀ngàn. Pẹ̀lẹ́, mo ní kó ọdún ẹlẹ́nu gan. Adé, jókòó níbo? Kí ni wọ́n àti àkọ̀wé ìjọ ṣe? Ẹjọ́ ń gbẹ́nu sí ẹ lẹ́nu. Ó ní ọ̀fìnkì, ó ń ṣe. Ọ̀fìnkì orí burúkú olóṣèlú orí ibi dókítà ni. Jókòó. Àbábọ́lọ̀ rẹ̀ mú padà bá dá ẹ. Mo fún. Títí tí wọ́n fi ìgbà yìí yẹn tí wọ́n kọ́ ọjọ́ fẹ́ẹ́ kọ́ ayé lẹ́nu. Mo wàá fi nǹkan ba bíbà jẹ́ o. Má fi ìdìbò àbí jẹ́ rárá ni. Ṣé tó bá fẹ́ ṣe é bẹ̀rẹ̀ kọ̀kọ́ júmọ́? Ẹ wo ẹni sùúrù o. Àbí kí la gbé kí la jù báyìí? Ìbá ti ń wá síbí ẹ. Ṣé mo sọ fún ẹ báyìí iṣẹ́ ẹ ti tán bí báyìí? Iṣẹ́ àwọn mélòó ló tán? Iṣẹ́ ẹ ti tán o. Tí náà bí kí ló ń pè ẹ́? Ní sùúrù, kí ló ṣe é? Ṣé o ti gbọ́ pé o ti wọlé ẹni tó wá bá ìṣá? Ojú ò máa kí n tí ẹ o. Ìkókó náà dẹ̀rẹ̀ mi àti ẹ̀. Má pa tán. Wo jẹ́ kí n sọ kókó fún ẹ. Ẹni kò lè sa ò lè sa. Ẹ tí kò ju tọwọ́ ẹ̀ lè ó tún jùlẹ̀. Kí ló wá tún fẹ́ kó lè yẹn ṣe ná? Wo jẹ́ sọ fún mi ò gbádùn ara dùn ìyá o. Máa wọ ẹ nílẹ̀, máa wọ ẹ turuturu. Kí ló ṣe é ná? Wọ́n kò ṣùgbọ́n lórí ẹ̀pá lórí ẹ̀pá ọ̀pọ̀ ẹ̀pọ̀ ẹ̀pọ̀ tí ọdún tí ó dé gan-an. Ṣọ́ọ̀bù àìsàn ló ṣe sọ fún ẹ̀yẹ. Mo sún. Bá tún sọ ọ̀rọ̀ kan jáde ń bẹ̀rù abú ẹ mọ́lẹ̀. Ẹ má bínú ọ̀fẹ́. Tinú. Jọjọjọjọ ọkọ yòóṣù kí ló fẹ́ sọ. Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ẹ ń bẹ̀ ni pé tọ́rọ̀ bá rí báyìí èèyàn máa ń ṣe sùúrù. Ọ̀rẹ́ mi àti oṣù bí o èmi àti apáàdé. Wá bí kí n ṣàlàyé fún ẹ. Bó ṣe bínú jáde yìí ìyẹn kọ́ ló máa yanjú ọ̀rọ̀ ò bá dúró sì ká yanjú ẹ̀ nítorí pé gbogbo nǹkan tó rí nu ilé yẹn èrò ọkọ̀ tí ẹ yàtọ̀ sí nǹkan tí àwa ń ṣe nu ilé. Tẹ̀lé ó yẹ kó tẹ̀lé ni. Ó dáa tó bá jẹ́ nǹkan tí wọn náà fẹ́ fi san fún mi nìyẹn ó dáa bẹ́ẹ̀ ó dáa bẹ́ẹ̀ sẹ́. Ọlọ́run á yọ mí lọ́wọ́ ìlú jíjì. máa wọlé omidan Tinú tèmi Tọ́pẹ́ bá mi bá wọn gbé àga wá. mo débi iṣẹ́ yín pé kí wá ṣe orin wọn ní ó rẹ̀yìn sí láti bí ìjẹta. bẹ́ẹ̀ mà ní ẹ wò ẹ ṣe gan ẹ wò bí ìjọ bíi mẹ́ta sẹ́yìn lòtútù ṣàdédé kirigiri ẹ wò ọpẹ́lọpẹ́ àwọn alábàágbélé mi ẹ ṣe akọ ibà nìyẹn. ẹ ṣe gan ẹ wò ọpẹ́lọpẹ́ àwọn ará ilé mi bí mo ṣe sọ ẹ wò akọba yóò kó wọn pa mi. ṣé ti ṣàgbó. wọ́n bá mi ṣe kan lánàá. Túnjí wọ́n ti dá mi dúró wọ́n ti dá mi dúró wọ́n ti dá mi dúró wọ́n ti dá mi dúró. Bídèmí báwo ló ṣe wá ṣe tán fi jẹ dúró àbí o ṣe ọ̀kẹ́ ẹlẹ́ṣẹ̀ kan ti tẹ́lẹ̀ yìí. mi ò ṣe kúkú tí ẹ gé mi ṣùgbọ́n ó dàbẹ̀ ni pé ọjọ́ mẹ́ta tí mi ò fi wá síbi iṣẹ́ tí n fi ń bá ti títí kiri yẹn ló máa fà á. ó tán máa
ó nìyẹn sìn o tí mo bá ń bá ọ wí lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí wípé kó o fi ọmọbìnrin yìí sílẹ̀ wà á pé rọ ni wà á lórí nífẹ̀ẹ́ ìfẹ́ wo lèèyàn ní sábìrún. bàbá ọkọ mi. ìyá bídèmí oróníṣẹ́ mi ẹ ò ṣe mo dúpẹ́. ìyá bídèmí yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ìfà ò bá tọ́ sí ló ń pè ní haramu bídèmí ńkọ́ àlàáfíà ló wà. ṣé kò sí láburú kò sí láburú. kò sí nǹkan kan ìjọ ló ti wá rí gbẹ̀yìn. ó ṣe díẹ̀ tí mo ti rí gbẹ̀yìn àmọ́ ó ránṣẹ́ sí mi níjẹrin. sọ́ni torí iṣẹ́ tó rán sí ẹ̀ ń jẹrin yẹn gangan ló jẹ́ kí n ránṣẹ́ sí ẹ lẹ́nu ìyá bídèmí yorùbá ní ojú mẹ́rin ló bímọ ìgbà ojú ló ń tọ́ tó bá jẹ́ pé ẹ̀gbọ́n tèmi tó jẹ́ bàbá bídèmí wà láyé tí bídèmí bá ti ń fi ẹgbẹ̀rún mẹ́wàá ránṣẹ́ sí wọ a máa fi ẹgbẹ̀rún mẹ́wàá a máa fi ránṣẹ́ sí ẹ̀gbọ́n mi nígbà tẹ́gbọ́n mi ti wá lọ síbi tí àgbà ń rè tó jẹ́ mi lèmi dẹ́ ń ṣàṣojú gbogbo ẹbí báyìí bídèmí ṣe wá ń kó fún wọ tó wá jẹ́ pé wọn nìkan ló ń dáná tó ti rántí pé ẹnìkan kan kù nínú ẹbí mọ́. bàbá ọkọ mi ìyàwó wa o. ṣe rí àwọn owó tí bídèmí ń kó ránṣẹ́ yìí èmi kọ́ ni mo ní owó àwọn owó tí mo yá fúngbà tó ń lọ sékòó ni mo lọ ń dá padà fólówó. ìwọ bá bídèmí yáwó látìgbà tí bídèmí ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kọ̀ọ́ ó kéré á ti fi tó ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta ránṣẹ́ sí ẹ. ṣé bó tẹ̀ wá jẹ́ ẹgbẹ̀rún lọ́nà mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ṣé kò yẹ kó kàn mí ká tẹ̀ pàpọ̀ gún. ẹlẹ́dẹ̀ẹ́sẹ̀ rẹ̀ kò fi ránṣẹ́ sí mi tó bá fẹ́ fowó ránṣẹ́ sí mi. mo ti sọ àtẹ̀gbẹ̀rún lọ́nà àádọ́ta. ṣé rí bídèmí tẹ̀ ń wò yìí nígbà tí ó bá fún mi lówó tó pọ̀ jù láyé yìí ẹgbẹ̀rún méjì ẹgbẹ̀rún kan àti àpò méjì àbọ̀. ṣé o rẹ́gbẹ̀rún méjì tí wọ́n ń sọ yẹn tó bá fi ránṣẹ́ sẹ́ lójoojúmọ́ 100 ẹgbẹ̀rún lóṣù èmi ò wá dúró lórí pé ó fi sáfẹ́mi ní ẹgbẹ̀rún 15. ó tán. kí ni gbọ̀ràn. ẹgbẹ̀rún 15. torí mi ò mọ̀ torí pé ọmọ kan mo fẹ́ béèrè ni ìgbà bẹ́ẹ̀ tẹ̀gbẹ́rún 140 àjọ bí ni. ẹ wò ó n tẹ́yìn ò bá mọ̀ kì í ṣẹ̀ṣẹ̀ nísìnyí tí mo ti wá mọ̀ èmi á ránṣẹ́ sí bídèmí. gbogbo ohun tó ti wá lọ tẹ́yìn nǹkan. àwọn ohun tó jẹ́ ẹ̀tọ́ tí yín á gbé wá fún yín. ó ń gbé tèmi bọ̀ ni. bọ́mọ yín ni. bẹ́ẹ̀ ni ìyìn tó ti lọ yẹ ká gbà pé di ti jẹ́. ìyá bídèmí ni ètò má lọ. kí n má wọlé. ó fẹ́ wọlé ilé bàbá ọkọ ẹni èmi ń jáde ni. ilẹ̀kùn ìyá bídèmí o ẹ̀tọ́ ti ẹni ìyẹn náà ló dáa tó. oníranù iṣẹ́ kan ń wúwa lórí ṣá ó jẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ lè ṣe gbogbo ètò ń ṣe yìí sí. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó tiẹ̀ lè dá gbogbo ara tó ń dá ẹ̀ kò yìí jẹrin kò tó láti dá èmi náà máa tó délé ṣá à ń lọ rí baálé wa à lè dá gbogbo ìtẹ́yìn náà dá lára ẹ̀. o sórí bó ìwà nísìn kò sí nǹkan kan tó lè ní kí n ṣe fún ọtí mi ò ṣe tó bá ní kí n gbé òkun sẹ́yìn báyìí. ìyá o tó ń gbé ẹ sẹ́yìn. kárí ìyá pọ̀ fún yá. pẹ̀lú Ọlọ́run ni o. ìgbóni tó lójú ẹ̀ báyìí ojú ẹ̀ kọ́ ẹ̀ iṣẹ́ ìyanu gbáà ni iṣẹ́ ìyanu má sì ṣe wàhálà kò mọ̀ pé wàhálà ń ṣe ọ̀rẹ́ rárá àti rárá. díẹ̀ kó wà wá lọ́dún.
èló lówó mi. arábìnrin tó ra nǹkan láwọn yìí ẹgbẹ̀rún 5 náírà ni tó bá ti ra gbogbo tó fẹ́ rà ṣéǹjì tó bá kù nínú àwọn nǹkan tó rà yẹn nínú ẹgbẹ̀rún 5 náírà yìí ẹ tó fún. ẹ ṣe. ẹjọ tẹ bá ṣe gbogbo ẹ̀tọ́ ẹ bá mi kó sínú ọ̀rá ìgbẹ́kọ̀ pamọ́. àlẹ́ má ṣe yọrù arákùnrin tó jáde sí láìpẹ́ yìí ti fún mi. Balẹ̀ni náà wọ́n ti lọ láìpẹ́ yìí bẹ́ẹ̀. ẹjọ́ arábìnrin owó yìí ṣe wọ́n náà tọ́jú mi. ẹ ṣé o ẹ ṣé ń gbọ́mà. ẹjọ́ ṣé ẹ̀yin lẹ sanwó nǹkan tí mo rà á bẹ̀rẹ̀? bẹ́ẹ̀ni èmi ni mo sanwó. ẹ ṣé mi ò mọ̀ yín o. lóòótọ́ ẹ mọ̀ mi mo rí pé ẹ wà mo dẹ̀ ní pé kí n gbórí ọlọ́ǹgá lára yín. Jimmy ni orúkọ mi ń jẹ́. ẹ wá mo sọ fún ọ̀sẹ̀ yìí nínú òṣèlú ọ̀sẹ̀ yìí. Títí Láyọ̀ lórúkọ. Títí orúkọ tó dáa. Títí ni àlùbáríkà Olúwa máa wà pẹ̀lú wa láíláí. Ibo lẹ wá lọ bóyá mo lè gbé yín débẹ̀. Ẹ má ṣe yẹn. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹn tó bá forí tì lópin. Mo ti rá àlùbáríkà yẹn jẹ́ kí n fi orí tì lópin. Ẹ̀yin ò ṣe má ṣe yẹn. Ó dà mo ta. Wàá máa wò mí pé mò ń wò ẹ́ bákan. Ó jọ Títí mi kan ni. Títí wo nìyẹn? Ìyàwó mi tí mo fẹ́ tẹ́lẹ̀ mo lè fẹ́ kó wá rọ́pò ẹ̀. Bó ṣe wà yẹn Títí ó ṣaláìsí níbi ọdún 5 sẹ́yìn ìwọ onírógun kù. Sórí tí mò ń sọ fún ẹ bí mo ṣe rí ẹ kò yàtọ̀ sí bèmi àti Títí yẹn bá ṣe ríra wa láti bí ọdún 5 tó dẹ̀ ti ṣaláìsí rẹ̀ mi ò lóbìnrin kan rí obìnrin ò tiẹ̀ jọ mí lójú. Ìgbà tí mo dẹ̀ rí ẹ ara àti ẹ̀mí sọ fún mi pé èyí ni ẹni tí à ń dúró dè ló fi jẹ́ kí n sọ fún ẹ wípé jẹ́ kí a máa fẹ́ra wa. Mi ò lè fẹ́ yín mi ò wọ́kọ mo ti lẹ́yìn tí mò ń fẹ́. ẹni tí mo fi sọ fún ẹ nìyẹn pé Ọlọ́run ló rán mi èmi jẹ wá kó kí ìwọ gbà. Ẹ wò kò sí nǹkan tí wọ́n lè ṣe fún mi lónìí tàbí lọ́la tó lè tó nǹkan tí Abídèmí mi ti ṣe fún mi. Màá
tọ́jú ẹ lẹ́nìkan kan ò ṣètọ́jú ẹ rí tí wọ́n náà mọ̀ pé ó bọ́ sí ọwọ́ ọ̀tọ́jú. Jimmy Abikile ti gbórúkọ ara yín. Ẹ̀jẹ̀ mi ò pé tí Bídèmí mi mọ̀ tó dẹ̀ dúró tó gbà láti fẹ́ mi pẹ̀lú ẹ̀ ìyẹn ìkíní. Ìkejì òun ló máa ń sáré sókè sódò fún mi tára mi ò bá yá. Bàbá ń bá rí ẹ̀ tí mi ò fi gbúrò àìsàn náà mọ́ dọ̀la. Bídèmí ni ò jẹ́ kí n kú sínú ara yẹn. Fún díẹ̀ yìí mi ò lè fẹ́ èèyàn kankan, mi ò dẹ̀ wọ́kọ, mo ti lọ́kọ tèmi tó lọ́ ń yàn fún mi látọ̀run wá. Jẹ́ kí n wá sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Ìlú òyìnbó lèmi ti dé. Èyí tí wọ́n sọ pé ó ń tọ́jú ẹ̀ oyin máa ń gbé lọ ìlú òyìnbó wọ́n á fọ́ kó nu gbogbo ẹ̀jẹ̀ kò ní padà ṣe é mú kò ní ṣe ọmọ ẹ̀ kò tó wá ní ṣe ẹni tó bá súnmọ́ ẹ̀. Èmi á tọ́jú ẹ̀yìn ni mo ṣe sọ fún ẹ pé Ọlọ́run ló rán mi èmi jẹ́ ó kù kí ìwọ gbà. Ṣọ́rọ̀ yín sí mi ni ẹ má da nǹkan tó ti ń dùn wò mo fi Ọlọ́run bẹ̀ yín kí ló dé ẹjọ́ tẹ bá débẹ̀ mo fẹ́ bọ́lẹ̀ mo ti débi tí mò ń lọ. Ibẹ̀ yẹn. Ẹ ṣílẹ̀kùn. Ní sùúrù. A ò lè fẹ́ ra wa mi ò dẹ̀ lè fẹ́ yín. Ò dáa tó bá lóyún fẹ́ ṣé àtún lè jọ rẹ̀ jọ rẹ̀ ni. Iná ilé lọ́mọ ẹranko máa yá kẹ́yìn. Ọlọ́run máa dúpẹ́ o. Ọlọ́run ṣeun o. Bí èlò ni wọ́n fẹ́ máa san fún ẹ níbẹ̀ yẹn báyìí. Ẹgbẹ̀rún 10 lówó ṣùgbọ́n màá ṣe máa fowó sí. Ẹgbẹ̀rún 10. Fẹ́ni tó kàwé tó yanrantí. Ó dáa máa faradà náà títí tí Ọlọ́run á fi ṣe iṣẹ́ ìyanu ọwọ́ ẹ̀. Wọ́n sọ yẹn fún wọn ṣá. Wọ́n ní àpò àkàrà ó sàn tó kù sí rárá. A máa faradà náà ni ṣé àwọn ti rè láti jọ yìí. Bí kì í ṣe ìwọ Ọlábí àti Títí wọ́n bá ti kó gbogbo méjì. Ọlọ́run tẹ̀lé jẹ́ káwọn rí lórí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ mo fẹ́ kí o wá bá mi lé láàárọ̀ ọ̀la kó tó di pé màá lọ sílé ìjọsìn kí n bẹ́ẹ̀ wo aṣọ àti bàtà bí ó tiẹ̀ ju 3 àbí 4 lọ nínú ètò mo ṣẹ̀ṣẹ̀ rà kó tiẹ̀ lè máa rán wọ lọ títí tí wọ́n fi sanwó oṣù. Ó ṣe ọ̀rẹ́ mi wo ebi ló máa jírí màá wá báyìí. Torí ebi kan ti pinnu wípé iṣẹ́ tí mo tún ṣẹ̀ṣẹ̀ rí yìí pé mo fẹ́ máa mọ́ tónítóní níbẹ̀ ní gbogbo ìgbà. Ó ṣe ọ̀rẹ́ mi ọlọ́wà ṣe ló jẹ́. Kò tọ́ pẹ́ jàre. Gẹ́gẹ́rí tó bẹ̀rẹ̀ wá kọ́. Wọ́n mú ọmọkùnrin kan wá bá mi àmọ́ iná ìní àti ẹ̀wọ̀ rárá. Àmọ́ mo ti kọ àwọn òṣìṣẹ́ sí ojú pátákó ta kan bá mi wẹ́lò. Ṣé o gbádùn fàájì tó ṣe ń bí ìnira pẹ́? Mo gbádùn ẹ̀ àmọ́ ọ̀gbẹ́ni Jimmy kí ni ká ti gbọ́ pé arábìnrin tí mo wò nínú àwòrán yẹn bó ṣe rẹwà tó tẹ́lẹ̀jọ́ kó ẹrù débi ikú ti yọ ọwọ́ ẹ̀ láwọ̀. Bó ti wo àmà ló ń ṣọlẹ̀ bó ti wo Èdùmàrè ló ń ṣògo ẹ̀. Ẹ jẹ́ ká gbà fún náà bó ṣe wo náà wà tó bàbá mi ló mú nǹkan ẹ̀ lọ. Àti wípé nǹkan kan tó kàn máa ń sọ tí bá lálàárẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ ló máa ń sọ fún mi pé kí n pa ọkàn pọ̀ kí n tètè ṣe kán kí n wó lùtọ́jú àwọn ọmọ tó ń bílẹ̀ tó máa dàbí òun nítorí tẹ́ni bá kú ẹni ní kú.
ọmọ ọkùnrin kékeré tó rẹwà tí mo rí láwùjọ ṣé ọmọ inú mi. ọmọ mi ni Ọlọ́run ṣe tèmi. níbo lẹ fi rú ọmọ tó rẹwà bẹ́ẹ̀ sí ṣé kí n ṣe pé ẹ lọ fi sọ́dọ̀ ìyá àgbàlá kúlé o kọ́ máa lọ tọ́ látọ̀ọ́rà. ọ̀dọ̀ àbúrò mi tó wà nílùú òyìnbó tó ń bá mi gbé ló wà tẹ́lẹ̀ bá ti wà lẹ̀ àbúrò mi ẹ̀ lábàbà tọ́jú ẹ̀ fún pé ó tún wá rẹwà tó sọ yẹn náà èjì lòun yàn ọ̀kan làwọn òbí ẹ̀ tàbí yàn ìyá ẹ̀ rẹwà èmi rẹwà ó wá mú méjèèjì ó kó papọ̀ sójú kan. ìyẹn ni àwọn báwo náà sọ pé tí wo kókó bá farabalẹ̀ ọmọ tiẹ̀ á tún rẹwà jù bẹ́ẹ̀ lọ. mi ò ráyè ọ̀gbẹ́ni Jimmy. bẹ́ẹ̀ ẹ̀kọ́ ọlọ́run ṣé o mọ̀ ọ́ wà. ọkọ̀ níbo ni mo ti fẹ́ kó mi ò mọ̀kọ́ wà o. ara táǹsì náà ni mo máa kọ́ ẹ̀ ọkọ̀ méjì ló wà lẹ̀ àwọn àbádẹ́bọ̀ wọn ní àìjẹ méjì làbá àlàdé àìjẹ ṣùgbọ́n ká sọ bá fẹ́ jẹyàn irú tí ìwọ fi ń fowó ọkọ̀ wá bí gbé kan náà ọkọ̀ ẹ kó máa fi ẹ ṣe fàájì ó ní máa náwó ọkọ̀ mọ́ àwọn àdẹ̀ máa rí pọ̀ sí i. ẹ ọ̀dà àbí ìta tó ṣe fi ń rújọ́ ìgbà ìlú bóyá kí n lọ ọmọ ilé kí n pàṣọ náà ká ṣeré lọ ká lọ jẹun ká gbọ́ ọtí kan. ọ̀gbẹ́ni Jimmy mi ò ráyè. kódà ṣé wà wọ́n tún ní má bọ́ rẹ̀ jáde tí bá ní o ṣe lè o ráyè dúró o ráyè gbọ́kọ̀ o ráyè jájá ìlọ́la o tún lè ráyè. mi ò ráyè. o tún ráyè lọ́la ṣé wọ́n tún ní kó má bọ́ rẹ̀ jáde dúró pẹ́ ń bí o ráyè jẹ́ àlọ́ lẹ́nì o ráyè mo tún lọ́dọ̀ọ̀la o ló ráyè èmi náà tàbí já jáde. ṣe bọ́ọ̀rẹ́ ni. tó bá dọ̀la yẹn a máa ṣiṣọ́ lójú eégún kárí ìyá ẹgbẹ́. Yaka! Nígbà tíkẹ́ẹ̀tì. pẹ̀lẹ́ ǹjẹ́ o mọ ẹyẹ òkè? ẹyẹ òkè jẹ́ ẹyẹ tó lẹ́wà tó sì tún níwà ó wá jẹ́yẹ tó ń wábi tí ó máa gbé pẹ̀lú rọrùn láti tún wá ní àlàáfíà. olókoṣẹ́ jẹ́ ẹnìkan tó ní ọgbọ́n tó dẹ̀ ń fẹ́ àlàáfíà fún ọmọ làkejì ẹ̀. ó wá sọ pé ẹyẹ òkè pé káwọn jọ máa gbénú tẹ́kan náà. ẹyẹ òkè yarí ó láwò kó lọ̀rẹ́ òun. ẹyẹ òkè ti wá gbàgbé wípé tí òun bá ń wá làáfíà kókókó àwòkó àtòrin ẹ̀ kò ní jẹ́ kóun sùn kò ní jẹ́ kó lálàáfíà. tóun bá dẹ̀ bá olókoṣẹ́ gbé á rí òun sùn á lálàáfíà tó bá jọ wà nínú tẹ́kan náà.
bẹ́ẹ̀ ni olókoṣẹ́ náà takú ó lóun fẹ́ kí òkè wa máa bá òun gbé ọ̀rọ̀ yìí wá so olókoṣẹ́ lọ́wọ́ ó wá ń wá ìmọ̀ràn fẹ́ bèrè dé ìmọ̀ràn lọ́wọ́ tó bá jẹ́ pọ̀ rẹ̀ ní olókoṣẹ́ inú ìmọ̀ràn ni wà. àmọ̀ràn mi sí olókoṣẹ́ ni wípé níwọ̀nba ìgbà tó jẹ́ pé àlàáfíà àti ìtẹ́lọ́rùn ó wà nínú ìbágbé òun àti ògé kó fi ara balẹ̀ ṣàlàyé fún ògé bóyá ọ̀rọ̀ ajẹ́ta létí ògé àti wípé olókoṣẹ́ á múra láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù. ní tí òun sọ ni wípé tí ògé bá fẹ́ lálàáfíà gbogbo olókoṣẹ́ gbé ṣùgbọ́n kí olókoṣẹ́ náà ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù tó ń wá tó lọ́wọ́. ẹni tó ń ṣèlè oúnjẹ àrùn. ọ̀dọ̀ Yábọ̀ ni mo lọ látàárọ̀ mi ò bá lé mo dẹ̀ ní ìkọ̀kọ̀ tó ṣe pàtàkì gbà lọ́wọ́ kódà níbi tí mo ti ń dúró dé àbúrò ẹ̀ ti bá mi tún lọ rí mo dẹ̀ ṣe dé báyìí náà ni mo ṣe ń bọ̀ wálé láti wákàtí bíi mẹ́ta ni bídèmí ti ń dúró díẹ̀. ń bó ìbò ti sáyé dẹ̀rọ̀ wá ti pè mí níbo ló wà báyìí ó wà ní yàrá rẹ̀. ọkọ mi mo ń sọ̀rọ̀ bí mi. ṣe pé bẹ́ẹ̀ wọ́n ló lọ sọ́dọ̀ ọ̀yà. bẹ́ẹ̀ni ọdún ẹni mo lọ mi ò bá lé mo wá dúdú títí torí ọ̀pọ̀ tí mo lọ ní ṣe pàtàkì. ṣé o sì. kò sí ó ní òun bá mi rí iṣẹ́ kan ni. iṣẹ́ ṣùgbọ́n pé olójú iṣẹ́ tó lè ṣe. Bídèmí mo mọ̀ ṣùgbọ́n mi ò ní sọ pé nítorí mo jẹ́ ẹni tí ẹ̀jẹ̀ ò pé kí n má ṣiṣẹ́ kankan kí n kò máa sùn kí n máa jí. ìwà wo iṣẹ́ náà ṣiṣẹ́ tó le o ẹ̀gbọ́n ẹ̀kan ló ṣẹ̀ṣẹ̀ ti ìlú òyìnbó dé ó wá fẹ́ dá iléeṣẹ́ aṣọ fífọ̀ sílẹ̀ akọ̀wé iléeṣẹ́ rẹ̀ lè dá ọkọ̀ bá mi wá. ẹ̀dá iṣẹ́ yẹn ò ní wàhálà tuntun lọ́sùnmọ́ ìwọ ló wà ní fúnra ẹ̀ wà náà díẹ̀ ó sábà pẹ̀lú iṣẹ́ bíbí kan ṣe tẹ́lẹ̀ ẹ̀dọ́ ìfìdá náà ni a jẹ́ pé ìdókòwò wá di méjì nìyẹn èmi náà ti ríṣẹ́. èmi ló wá ti ṣe Èdùmàrè sára mi dáyà olówó
orí mi ẹ̀rù jẹ̀jẹ̀ ààrẹ dìde ọkọ mi mo fẹ́ yọ mo fẹ́ yọ ọ̀rọ̀. mo bẹ̀ yọ kí ló máa jẹ báyìí. sọ nǹkan tó fẹ́ jẹ fún mi. tí wọ́n sọ fún ẹ pé mi ò jẹ ọ̀pọ̀ yẹ kó ti yẹ. ọ̀rọ̀ ni wọ́n náà sọ kalẹ̀ kí ló wá rò pa lè ṣe sí bá. irú ìbéèrè wo nìyẹn ń fẹ́ kó gbà mí lámọ̀ràn ni mo ṣe mọ́rọ̀ tó ẹ wà. ṣé ká bára wa sòótọ́ ọ̀rọ̀ àbí ká ṣe máa purọ́ tanra wa jẹ iná. wo èyí tó bá rí ń bẹ̀ sọ torí mi ò lè fi Bídèmí mi sílẹ̀ fẹ́nikẹ́ni kì í ṣe láyé yìí mo nífẹ̀ẹ́ tọkàntọkàn ni. o nífẹ̀ẹ́ Abídèmí ẹ̀ gbogbo àná la mọ̀ pé o nífẹ̀ẹ́ Abídèmí ẹ̀ ìdí èyí náà lọ́lọ́run ṣe taari arákùnrin tí ń jẹ́ Jìmí sí ẹ kó lè san oore yìí fún ẹ. irú àǹfààní báyìí kì í dẹ̀ ń tọ̀yàn wá lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀kan ṣopéré náà ni tí irú àǹfààní báyìí bá dẹ̀ ti fòyàn rú irú àǹfààní bẹ́ẹ̀ kì í yọjú síyàn mọ́ láéláé. ìtò wá jẹ́ kejì ibẹ̀ ni wípé tó bá jẹ́ pé Abídèmí tiẹ̀ lórí irú àǹfààní báyìí lọ́dọ̀ obìnrin kan kò tiẹ̀ ní fi wò ẹ́ wò kó tó mú lò ìyẹn ni nǹkan tí ò tiẹ̀ yé wọ̀ rárá. ṣó wá rí pabambarì ibẹ̀ tó bá fẹ́ arákùnrin Jìmí yìí ìwọ náà adẹni tó ń rèlú ọba tó máa fowó ránṣẹ́ sílé sáwọn òbí ẹ̀ gbogbo àná la dẹ̀ mọ̀ pé ìyá Títílayọ̀ fẹ́ràn ẹ̀ wọn lè rí nǹkan tó dáa kán ní kó má torí bọ̀ irú àìsàn tó ṣe ẹ́ sẹ́yìn yìí lóòótọ́ Bídèmí ló lọ gbàgbó wá tá a fi gbúrò àìsàn bẹ́ẹ̀ mọ́ ǹjẹ́ ìwọ wá mọ̀ pé irú àìsàn bẹ́ẹ̀ ó tún sì lè padà jẹyọ àmọ́ tó bá ti wà nílùú ọba apá àwọn òyìnbó aláwọ̀ funfun ó kà àwọn nǹkan tó bá dẹ̀ fi ránṣẹ́ sílé fáwọn òbí ẹ̀ á jàjẹ́ mọ́nú tiwọn kò ní sí pé o máa gbúrò àìsàn kankan mọ́ títí wàá fẹ́ Jimmy. ó máa ti ń lọ nìyẹn. ṣé bọ́rọ̀ ló sọ kalẹ̀ yìí mo fẹ́ lọ rò ó ni. arábìnrin Títílayọ̀ kẹ wá yọ ọmọ orogun sí kẹ ẹ rò dáadáa kó fẹ́lẹ́ níwọ̀n ìgbà tí n bá ṣì ń jẹ́ ọ̀rẹ́ ẹ̀ lójú ayé mi kọ́ ló ti máa pàdánù Jìmí. sọ́ni gbogbo eléyìí tó ń ṣe nígbà tó kọ̀wé láti máa yẹ̀yẹ́ mi níbi iṣẹ́ yìí èmi ò mọ irú ìbínú wo ló ń bì jẹ́ kí n sọ fún ẹ sórí mo fẹ́ ṣàlàyé fún ẹ níbi iṣẹ́ yín lọ ìgbónára o kò sí èrè kan nínú ìgbónára mo ń sọ fún ẹ wípé ṣé ọmọ tí ó ṣiṣẹ́ fún mi ni màá tún sọ pé ó kàn láti máa fẹ́ èyí á tiẹ̀ farabalẹ̀. kí ló ṣe ọmọbìnrin yìí ó jẹ́ ṣe sùúrù ọjọ́ máa lọ ṣẹlẹ̀ ẹlẹ́ṣẹ̀ tìlú bọ́rọ̀ ṣẹlẹ̀ ni mo ṣe ń ṣe ogun àlàyé irú ìgbónára wo leléyìí sí èèyàn àti ẹ̀gbálàyé ẹni tó ń bá jáde ẹni tó ń bá mi ṣiṣẹ́ ni màá tún máa ṣe ìranù pẹ̀lú ẹ̀ tí n bá dẹ̀ kúrọ́ ó kù mí òkú ọlọ́run ògún lákàyè ọ̀ṣì malẹ̀ onílé kọ̀ọ̀kan ọ̀run ló máa ṣe ìdájọ́ tí n bá kúrọ́ ògún rèé ó kí n bá kúrọ́ fún. ara abiṣẹ́ wọn á dẹ̀ máa wolúwa ẹ̀mí. Oúnkẹ̀ Ìyábọ̀ ijó mọ̀ pé látàárọ̀ tí mo ti kú nílé ọ̀dọ̀ ẹ̀ ni mo ti ń ro gbogbo nǹkan tó bá mi sọ. Ìyábọ̀ mo nífẹ̀ẹ́
nífẹ̀ẹ́ Abídèmí òun náà dé nífẹ̀ẹ́ mi. Ìyábọ̀ mo mọ̀ kí ni ká ti gbọ́ ẹni téèyàn nífẹ̀ẹ́ dénúdénú tó nífẹ̀ẹ́ tọkàntọkàn Ìyábọ̀ kéèyàn dédé já sílẹ̀ bẹ́ẹ̀ yẹn láì ṣe pé ó ṣe nǹkan kan fún mi. Ìyábọ̀ jẹ́ ká tibì kan kíyèsí wo ohun ọ̀sìn téèyàn ń sìn tó ti fara yíyàn kéèyàn dédé gbé lọ́jọ́ kan kó lóun fẹ́ lọ tà ó ní bó ṣe máa rí Ìyábọ̀ ó ní bó ṣe máa rí lára èèyàn dèpòdépò ẹni téèyàn nífẹ̀ẹ́ tó nífẹ̀ẹ́ tọkàntọkàn pàápàá kò ṣẹ̀mí Ìyábọ̀ òrìṣà ìfẹ́ máa bí mí Ìyábọ̀ mo mọ̀ pé tèmi náà ló ń sọ Ìyábọ̀ mo mọ̀ èmi náà lè rí ilé ọlá ńlẹ̀ kí n sọ pé inú ìṣẹ́ lóhùn mi kí n kú sí Ìyábọ̀ òrìṣà fẹ́ á béèrè lọ́wọ́ mi àtúbọ̀tán ń kọ́. Èdùmàrè bẹ̀ o ohun tá a bá ṣe lónìí tán ni lọ́la. Jẹ́ Bídèmí. Ṣé kò sí? Túnjí ló ní kí wá dóde òun níbí. Túnjí tèmi. Bẹ́ẹ̀ni. Wọlé. Jí ẹkùn. Kí ni orúkọ? Ọ̀sẹ̀dé lórúkọ mi. Bẹ́ẹ̀ni. Kí ni màá fi ṣe lálejò ẹ̀? Màá fún níbi ìṣẹ́jú mélòó ẹ̀ sáré bá ọmọ fún ìgbà ẹ̀. Ilé nílé ẹ̀ o. Olè dídí ń bí ilé nílẹ̀. Ṣé àbúrò ẹ̀ náà? Níbi jìnnà díẹ̀ síbi. Níbẹ̀ mo dúró de ẹ ó dà mo ti ń bọ̀.
lómi. Pẹ̀lẹ́. Fún mi lómi kí n fi fọ̀. A lè faṣọ sómi. Ṣé kọ́ta lè ṣe ju pé kí n fọ̀ lọ? Kò sáṣọ míì tó lè wọ̀. Má fọ̀ ni o. Ṣé wàá lọ sínú ilé bóyá wọlé ìgbàgbọ́ ní kí n sáré bẹ̀rẹ̀ fún? Ó dà bẹ́ẹ̀. Kí o tún dà sí ṣòkòtò náà nù. Rárá o, mi fẹ́ kí omi dà sí ti bá ń fọ ilé. Wọ́n balùwẹ̀ nìyẹn bẹ́ẹ̀ wàá rí ọṣẹ àtúnmí bẹ́ẹ̀. Bídèmí! Dúró. Bídèmí! Túnjí ni. Túnjí ni. Túnjí. Kí ni gbogbo eléyìí sí torí Ọlọ́run? Irú kí lélẹ́yìí? Ẹ má dúró. Túnjí ìjọba àtúnṣe ń bọ̀. Wò ó tọ́jú torí Ọlọ́run. Wọnú ilé kọ́ lọ kó sí gbogbo kí ni ẹ̀. Tó bá nílẹ̀ wàá máa fọ̀, tó bá nílẹ̀ fọ̀ wàhálà àti ẹni tọ́. Irú àkúrò wo lè torí Ọlọ́run? Ṣe fẹ́ ṣàlàyé fẹ́lẹ́ yìí sí tó máa gbọ́. Tí bá sọ fún Túnjí rè o. Tí bá sọ fún Túnjí rè o. Tí kí á lọ jẹ́ àwọn tó bẹ̀rẹ̀ ló bá ní wọ́n tó jáde bí ìṣe ìtọ́jú Ọlọ́run. Alákùnrin. Bọ́rọ̀ ṣe rí nìyẹn, mi ò fi nǹkan kan kún. Tó bá jẹ́ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, á jẹ́ pé ọ̀rọ̀ náà sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i. Ẹ wò, àtìgbà yẹn gan-an ni mo ti ń pè títí pé kí n tiẹ̀ ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ fún kò ní gbàgbọ́ mi. Ìgbà tí mo tún lọ lo aago mi fi pè é, bó ṣe gbóhùn ìbá ìṣèlú rẹ̀ péké. Àbí kó pa aago ẹ̀ pátápátá. Bàbá mi, ẹ kí Títí jókòó síbi. Èmi pẹ̀lú ẹranko èèyàn jágájágá ẹ̀. Ọlọ́run lè jẹ́. Títí lọ bá ẹ̀. Mo sọ̀rọ̀ o. Kí máa lọlé. Mo rò pé máa pè jáde kí n bẹ́ẹ̀ ni má bẹ́ẹ̀. Má ṣe yọ àwọn sọ. Kílẹ̀ o. Kí tiẹ̀ bá mi bẹ̀rẹ̀ pé. Àwọn kò fọmọ ẹ balẹ̀. Ṣé nǹkan míì tún wá ń di ọ̀rọ̀ ìṣá? Bí mi tiẹ̀ ṣe wá ń wo gbogbo ọ̀rọ̀ lẹ́yìn náà pọ̀ ọmọkùnrin yẹn gan-an. Ṣọ́rọ̀ pọ̀ ju bó ṣe ṣàlàyé yìí lọ. Sún mi o. Lójú èmi ó jọ pé bóyá ìwà kan ti wà ní títí àgbọ̀ ètò ẹ̀kọ́ tẹ̀lé. Kò dẹ̀ ní dùn mí nínú kó sọ mí lẹ́rù àbí kó sọ mí rẹ̀. Ṣé yọ? Èmi máa wọlé tọ̀ sí i. Tí ilá ìbádẹ́ fẹ́ ga ju onírè lọ, màá tẹ̀ dání. Ṣé bóbìnrin ni? Ẹ fi mi àti ẹ̀sìn. Kí ni nǹkan tó rò pa máa ṣe sí ọ̀rọ̀ yìí? Ní àná tí mo ń bọ̀ láti fi ṣe, mo kàn tó kàn dání kan sọ̀rọ̀. Àfìgbà tó ṣe pé òun tó ṣe rí mi. Èmi gan-an mi gbọ́dọ̀ sọ pé ọ̀rọ̀ yìí sún mi. Sórí gbogbo nǹkan tó sọ, òun lèmi náà ti ń ṣàkíyèsí.
láti fi jọ mi mẹ́ta àmọ́ mo pé mo bá sọ̀rọ̀ kó lọ́n bá jẹ́ ó gbọ́ ni o torí wọ́n ní ẹni tó bá torí ẹ̀ lẹ́kan kú igba obìnrin á tọ̀ sórí sàárẹ̀ ẹ̀ ẹjọ́ gan-an ni ó tún lọ rò lọ́rùn ìwọ náà Kọ́lá má sọ pé bóyá torí pé kò kí n ṣe ọ̀rẹ́ kòríkòsùn ẹ̀ kó máa wòran ìwọ náà pé jókòó kó bá sọ̀rọ̀ bóyá Ọlọ́run á lè jẹ́ kó gbọ́ tiẹ̀ náà torí ó sú mi. má gbìyànjú ṣá ó sú èmi náà wá ṣe rẹ̀. Títí lọ pẹ́ kó fẹ́ jáde láàárọ̀ yìí wọ́n á wò pé kí n sáré wá rí ẹ torí mo mọ̀ pé kémi tó dé ó ṣe é ṣe kó ti jáde ṣé o sì kó má bàa sí mi. Sórí ọ̀rọ̀ Bídèmí tèmi àti bàbá ẹ̀ ń bẹ̀ sí torí ara ẹni o torí ara ẹ̀ la ṣe ń bẹ̀ sọ. Ìwọ ló rọ́mọkùnrin tó ń wálé tó ní olúfẹ́ adèfi tìfẹ́tìfẹ́ abẹ́ ìgbà mọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tí ara ẹ̀ ò bá yá èmi àti bàbá ẹ̀ lájọ ń fa àtàjọ fi ń rìn ṣùgbọ́n látìgbà tó ti mọ́ ọmọkùnrin ìwọ́nú ilé yìí ó bá ṣe fẹ́rẹ́fẹ́ tára ẹ̀ ò bá yá tá a bá bojú wọ̀nyí báyìí òun là ń rí ó dúró gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún wa ó dẹ̀ láàjò ìjẹ̀bú lè ní àjòjò wò lọ èyí tó ń ṣe yẹn gbọmọ òun ní kókó rẹ̀ tó wá torí ọ̀rọ̀ gbòótì ọ̀rọ̀ tí ò tó kankan tó wá fún àwọn tó lónìí jùlẹ̀ tàbẹ́ sọ títí tó lónìí gbọ́. Ìyá Títí ṣe bí èmi ni mo rí Bídèmí tí mo mú wánu lẹ́yìn mo wù mí pé mo fẹ́ fẹ́ kò dé wù mí mọ́ nìyẹn ó yẹ kí bá mi gbà á bẹ́ẹ̀ ṣe tí wàá fẹ́ gbọ́ ọ̀rọ̀ Bídèmí ti di àfisẹ́yìn tẹ́gbọ́n fi ṣù títọ́ tí ẹ gbọ́ náà jọ ohun tó ṣẹlẹ̀ sí ọmọkùnrin náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ni? Wọ́n ní ṣe ló ń dá tó ń dá sọ̀rọ̀ káàkiri ìgboro báyìí bó bá ṣe lónìí báyìí a máa sọ̀rọ̀ á dẹ̀ máa dárúkọ ni. Ìyá Títí. ṣé o mọ̀ pé sọ lẹ́nu dé. Ìyá Títí ẹrú ti bà mí mo ṣe bẹ́ẹ̀ fẹ́ sọ pé ó kú ni. Títí lọ pẹ́ lẹ́nu ẹ̀ ọmọ ọlọ́mọ kò lè ṣàánú òbí tóbi ṣàánú ìyá ẹ ṣàánú òbí tóbi bẹ́ẹ̀ mi náà ṣe bí ẹ ọ̀rọ̀ mi ò ta sórí ọ̀rọ̀ mi tí ò ta lónìí ó ń bọ̀ wá ta lọ́la. Lọ́wọ́ bá tí o Bídèmí aláìníkan ṣe àkókò ṣe òkú rádaràdà ni.
wá níṣòro òde lọ kú sílé ẹ. ṣé pé tó bá jẹ́ pé ọkọ̀ yẹn bá ti gbá mi kò ní dúró. ó dàgbà kó jágbó fún un bọ́ọ̀lù gba ọlọ́pàá ló ṣe máa ló ṣe ń lọ. àwọn kan fi kú ṣe ká jẹ lásán ni. ẹ̀jẹ̀ wa dúró ní títì ọkọ̀ sí kìkìrì fọ́n ẹ̀jẹ̀ wa mọ̀ jẹ́jẹ́ o jẹ́jẹ́. jẹ́jẹ́ o. Ọlọ́run mo kò ní ẹ̀dá. Èmi ọ̀rọ̀ mi ọ̀rọ̀ náà wọ́n ti jú nígbà tí mò ń lọ àbí. Mi ọ̀rọ̀ jọ lórí ojú tí mo ti yí owó ìlúbọ́ mi kò bá ní mo kẹ́kẹ́kẹ́ káńsì. Mo sanwó lọ́wọ́ ẹ̀. Ọmọkùnrin ó jẹ gbèsè máa bẹ́ẹ̀ kọlẹ̀ jọ níbo èmi kọ́ ló ń bá mi ọkọ mi o àní kò kàn mí sẹ́ owó mi ni mo fẹ́ gbà kò sí sọ́kọ̀ mi ẹgbẹ̀rún kan lọ́wọ́ ìlú ọmọ ṣe. jẹ́jẹ́ mi màá ní mò ń lọ bọ́mọkùnrin má yẹ kọlu mi ní ẹ̀bùn pé olùbọ́ mi ló dànù. ẹ sanwó yẹn ẹgbẹ̀rún kan pé kí ló dé ẹ̀yin ṣọkọ àtìyàwó ní ilẹ̀ wá ń jà gbàgbàgbà báyìí. Rárá jẹ́jẹ́ mi ni mo lọ tí mo kiri èlùbọ́ mi lọ bọ́mọkùnrin ṣe kọlù mí lẹ́wọ́n pé èlùbọ́ mi ló dá sílẹ̀ lẹ́. ẹ jọ olóye ṣẹ́rin tó ṣẹlẹ̀ ní pé bẹ́ẹ̀ mi ṣe. ẹ̀kọ́ ìpàgọ́yé lẹ̀kẹ́ sanwó ló ń bá yín sọ. ṣáńkórà sí di èwo tiẹ̀ wà á dẹ̀ farabalẹ̀ àbí kí ló dé. ẹ jọ jèrè ẹ wo bí mi ṣe ń pè mí kàn tiẹ̀ kọrí mọ́lẹ́ mi ò wò kè ẹ jí sọ́ngun àti ẹ̀dẹ̀ rí mi àyà fún mi bó bó kàn ṣe kọlù mi ni àfi kẹwù bí jẹ́ni ṣe dàálẹ̀ ni ó wá ní kí n fóun lówó. ẹ bá gbọ́ mi. ìlúbọ tí wọn náà dànù yìí kò sí oníkókó ṣé tán bá tẹlé yìí fún wọn náà ṣé o máa ra rú ẹ. lówó ẹ kẹ kóra yín kò ń títì. kò sówó kankan lọ́wọ́ mi ogún náírà nìkan ni gbogbo owó tó wà lọ́wọ́ mi láyé lọ́rùn. èló lowó ìlúbọ ẹ̀ ń tiẹ̀. ẹgbẹ̀rún kan náírà ni. ẹgbẹ̀rún kan náírà fún pé. ó ti tó mi fẹ́ rè gbé. ó yá ń gbà. kó wú ẹ̀ fún àbí kí tún ni tiẹ̀. ẹ ṣe mọ. ẹ ṣe olóye. ọlọ́run ló yọ yín tí ìyá yẹn lọ sanwó yín ká ní wọn san wọn ò fẹ́ nú fún o ọlọ́run ló yọ yín gan mi bá ti rún pa mi bá pa yín dànù mi bá fún yín ní bílò lẹ́nu gbogbo dédé ní máa pa. wá. màá rún mi bá lù yín pa mi bá gbogbo dédé máa ti lù yín fọ́ lójú dànù. ẹ̀kọ́ ń gbóló yìí ọlọ́run ló mọ̀ ọkọ̀ tẹ́ ti lọ forí kó ayé yìí máa bàjẹ́.
èwo ni gbogbo ilé wo wá bí dé wo èmi ò nífẹ̀ẹ́ sí gbogbo bó ṣe ń múra lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báwo ló ṣe wá dọ̀tí báyìí kódà mo ti ránṣẹ́ pé títí wípé kó wá kémi àti ẹjọ́ tó kù kí n bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ torí mi mọ bó ṣe wá sọ̀rọ̀ ẹni rárá torí ọ̀rọ̀ obìnrin báyìí. Agbègbè jọjọjọ torí ọlọ́run tuntun mi ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ kankan tó jọ mọ́ títí kankan níbi kankan ní sàkání mi rárá. N tó mọ̀ pé bá ti kú kúrò lónìí. N bá ti kú kúrò lónìí wo ogun bá ti fi ẹ̀jẹ̀ olódì èèyàn wẹ̀. Mo ti lọ kọ́ lélùbọ̀. Mo ti lọ kọ́ lélùbọ̀ wo bí ẹni ẹlẹ́ni ló láti wá bá mi sọ wọ́n lùbọ́ gbàtí mi ò lówó lọ́wọ́ wo ogun náírà tó ti lọ́ọ́ bèrè òun rèé. Pàdé títí lókè léwó níbi tó ti ń taṣọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ aṣọ fún títí tèmi. Bídèmí ṣé wípé o lè sọ̀rọ̀ báyìí sọ Bídèmí ajẹ́pọ́lọ́ máa ti ń ṣe nìyẹn ó yẹ ká dúpẹ́. Ìgbàgbé ẹ̀ṣẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ọ̀gbọ̀n sọ. Ẹ̀jẹ̀ má ní kò dá sọ̀rọ̀ bí ọ̀rọ̀ àwọn obìnrin ṣe máa ń rí lẹ́kọ̀ọ́ kan ní ọ̀rọ̀ àwọn òṣèlè ṣe máa ro ṣùgbọ́n mo gbàgbà pé obìnrin bí ọkàn yín náà pàṣẹ sí. Ṣé bá mi ọ̀rẹ́ báwo wá ní kí ló ti wá jẹ? Jẹ́ kí kan ṣe tán náà wà lọ́wọ́ wà sí. Ó ti ní nǹkan tó ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀. Wọ́n dàbí pé ọmọbìnrin yẹn nífẹ̀ẹ́ lọ. Má ronú bó ṣe sọ yẹn. Ṣé o gbọ́ nǹkan tó sọ yẹn? Ó kàn ń gbìyànjú láti pàrọwà sí ẹ. Ó ṣe ń gbìyànjú tó sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ tó dẹ̀ ṣùgbọ́n ibi kí wọ́n ọ̀rọ̀ mi tó wọ̀ jẹ́ kọ́kọ́ wọ̀. Iná ò tilẹ̀ ní ìlànà ìkọ́. Ẹ ṣe o. Ó dàbọ̀. Arábìnrin. Ẹ̀gbọ́n Bídèmí, ṣé kò sí ṣá? Ẹ má bọ̀.